e fe se nkan awa le ma pe la ma lo sibe la ma ba yin sajoyo emi ti e ma reduce party o e ma reduce e o it's only the CGI abi family mi to ba se kan lo le pe mi ki da won lohun because o duro ti mi omore omo eto o se eto fun mi lori oro asuwaju bola meji tinubu ati governor sanwoolu akesa atoyan o duro ti mi o duro ti mi ninu won wa to ye pe merin ni we mi ati won soro nitori poko gbo yi pe mc lodo o lo sene party mi o ni bi ilawon ma duro si pe because yoruba na won o le duro o ju ah o duro ko yi si keyan ji lago mefa ki o gbo ko ra won sinu moto ko lo si local government ka kiri o de se fun 1 month 3 weeks and 4 days to ba fe lo salu da party mi o ma lo na bo ise awon lori muslim na gbo won duro ti mi o se temi o ba da pelu won chomo ninu won lo omo governor lati lo bani abi o ma siwaju lati debe lati lo bani awa na lo ma ri awa lo ma ri emi o le n pariwo e ba so pe mo se pe eyan kan so pe mo se nkan bayi mo se nkan bayi mo se awon onikaluku niyan olohun oba niyan ko ma ronu oko onikaluku muslim ni wa ko ma ro loko onikaluku eyan to so pe ikan bayi lo se fohun ikan bayi ni o se fohun ikan ye ikan bayi lo fohun iye ko ma ro loko onikaluku wa because me I believe in my God mo ni fi enu mo ni fi bati eyan je mo de ni fi tembele eyan but oko onikaluku ko ma roki gbogbo eyin eyan mi e se gan mo fi olohun oba beyin e je ka so wopo e je ka mu nigeria ko lo e je ka fi imo si oko e ma je ka bura wa lori social media mo e ma je ka bura wa lori social media mo awon to bu mi awon to soro si mi o si ko to ko mi but CGI o duro ti mi olohun a je duro ti le won olohun a gbadura won gbogbo omo tawon na bi a je eyan loju emi won elo ni mo fe fun won e mo ye eyan to wa be ni eyan kan so pe na gba 90,000 o gba kini kan o gba wo kan gba wo gba gba ko gba no CGI very very try o se ise fun mi ni Lagos state se yi ta ma lo sekiti ti GG won to ma yan eyan boya bi 20-30 tele mi ta ma ku nbe ta tun ma lo si campaign mi ta ma lojo merin ijo marun lona se yen la fe so ni to de ma de to ba ye pe lomi ni o ye ko back up ko nbe ni because o ri pe nigba ta won na ni ti mi mo duro nigba te mi na wa ni ti won o duro ti mi mo de fasiko yi toro fun won gbogbo awon mo won ma je eyan loju emi won gbogbo omo to bi alubarika lo ma ni lagboro lo ati wo to nwo mi ati wo to ngbo mi emi o ba yo ja o be ori boyo be lo ko ojo ni mi kini ko ni mi mo be ni ko anybody shota mo duro sori owo mi ni but eye pe yan loruko ti ya ti babo ti o so yan because eyin na bi mo e no mo e ranti pe omo yin na o na ma pada ni de o asoju ran mi togiri ti ba paro qur'an olohun lele se eni to take ami lati 99 till now se mo fe feel eni I know a betrayer no mo se betrayer e lo waji mi wo e lo wa story mi wo ariwo ma po lori mi but ma pada bori mo lo se dami niyan because ẹni tó bá ba téèyàn jẹ ló máa ma wò yí pé ọ máa ba tòun náà jẹ mc ló ṣẹlẹ tí bá jẹgbẹjì ológun kàgbọn ni ó yẹ kó lọ ń bá sọ fún mi gọ yìí pé ó ti tó yìí kà ní ẹ tí bá jẹgbẹjì ológun kà ó yẹ kó lọ ń sọ fún mi pé mc ó ti tó yìí kà ní ẹ kó lọ ń bá ti mú mi lọ because èmi ò ní kúkú kan bí ó ṣe yíyẹ màá dàgbà màá dógbò màá wurufu lórí màá fèrèjì jóbi ìwọ tó bá ṣàmì fún mi àṣà ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wọn náà mo dẹ̀ sọ̀rọ̀ kan ní us mo nẹ́ni tó bá sọ pé òun fẹ́ bá tọmọ ọlọ́mọ jẹ́ kóun náà rántí pé òun bí wọ́n máa bá tọmọ òun náà jẹ́ o kò ń ṣèpè o èsì ni gbogbo yín ṣe ìkan tí ò dá lórí social media rántí ọjọ́ alẹ́ tó ní lè ṣe social media yẹn mọ́
to ma je pomu e lo ma ku ikan to ba ti se lori social media to fi ba ti eyan je o ma para fi ba ti e na je ni because ba ko l'office mi aja ki do soji ti ma si lo soji aja ki ma bo nle mo na re e lo waji te ba ri gbogbo eyan to tele mi time ta ba jo rira lo re mi ti ba ti wonu ile mi eni ta ba jo wa nu ile lo re mi mo wa iran lo mo mo ti mo mu go mo mu si ja mo wa iran lo ti ba de lo si party mo lo joko lo woran lo enjoy ara mi be ni obi ni le like mi o normal because mo nsa ka go gbogbo ko te yan ba nse ko le yan fe gbe sori instagram mi o nse ru e mo sore ka ri ni gbogbo ko to don ko ni wura ati fadaka iwo to npu yan lori social media si to nse pe fe yan lori social media to nse be ye oko gbaka oko pe obi death kini ko de igba ti gbogbo won ba ma rira won ba se ma ma woran lele awon te ri yen ti gbogbo won jade yen o ma ni bi to tin pade to ma se to oro.